nínú gbogbo ayẹyẹ ayé ayẹyẹ ìgbéyàwó yàtọ̀ gédéǹgbé. Ọjọ́ ìdágbére kíkẹ́ ìyá, ọjọ́ ìmoore gígẹ̀ bàbá, ọjọ́ ìbẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Bóyá èmi nínú mi dùn jù lónìí. Bí ẹ̀gbọ́n bá ń ṣohun ayọ̀, ó gbọ́dọ̀ kan àbúrò gbọ̀ngbọ̀n. Èyí ló mú mi tu ewì wẹ́lẹ́wẹ́lẹ́ láti yẹ ẹ̀gbọ́n mi ọ̀wọ́n sí, torúnkún ọmọ ìyá bíi tiwa ò sí. Alákàndé ọkọ ìyàwó, ó ti kó lẹ́gbẹ́ àpọ́n, ó ti daláya nílé. À ń dá kàjé òtún sí mọ́, kí o máa jọbi aláta lókù lóní yùngbàyùngbà. Bí o bá jẹ oúnjẹ inú tán, kí o tún jẹ tìsàlẹ̀, kí o jẹ́wọ́ pé o pé lọ́mọkùnrin. Oúnjẹ àjẹsúfèé ló ní yàlà yòlò, oúnjẹ àjẹwọ̀ ọgùn sàràrà, oúnjẹ alẹ́ olóyin mọ́mọ́ ni mò ń wí. Kò ṣeé má jẹ ni fún onígbéyàwó òní. Jẹ́ ń yà kí ọ délé bàbá rẹ. Ìwọ lọmọ wọn lẹ́rìn mọ́sà ọmọ eléwé ládọ́gba. Ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀, ohun abádìjọrò gígún nígún. Ohun tí ní ṣàì kí ọ délé ìyá rẹ. Ìwọ lọmọ wọn lẹ́dẹ̀ tìmí àgbàlẹ̀, ọmọ wọn lẹ́dẹ̀ mọ̀ kú àìrógun, ajílàlà ẹ̀ṣọ́, afọjọ́ gbogbo dára bí egbin. Ìní ti yẹ ọ́ tẹ́lẹ́gàn lójú. Ẹlẹ́sìn oṣù mo kí ọ kú oríire òní. Ìyàwó ọ̀sìngín, ó jẹ́wọ́ pọ́kọ o sì dúró gbẹ̀kọ́, ni ó fi délérò àìmọye lẹ́yìn. Kú oríire ọjọ́ òní, tèní yẹ ọ́ tẹ́lẹ́gàn lójú. Mo jó wá sí wá sẹ́yìn lóní mùkúlùmù kẹ́ńkẹ́. Ijó àdíwọ́jó ni mò ń wí. Ẹ ti di ọ̀kan lónìí, kéṣù má yáyìn. Ó ti dàyọ ọkọ láíláí, mo kí ọ kú oríire. Olúwatóyìn ìyàwó ọ̀sìngín, ìwọ ladún máa dán ajíbẹ́wàjì. Ó bí sun, ó bí wàlẹ̀, ó ní fọwọ́ oṣù nù ògiri gbígbẹ. Lẹ́yìn àjọyọ̀ òní, ká tún wá bá yín yayọ̀ ọmọ lóní gbẹ̀dẹ̀múkẹ́. Lọ́lá yárábì lókè. Àyọ̀fẹ́ onígègé wí fi tayọ̀tayọ̀ kí yín kú ayọ̀ ìgbéyàwó. Níwòyí oṣù péréte sásìkò yìí, ìbejì ni à ń retí. Bó bá wo ọba òkè, ó tún lè ṣe é ní ìbẹ́ta. Ẹ kú ìgbéyàwó, ẹ̀yin lẹ́ ń ṣohun iyì, ohun ẹ̀yẹ táyé ń pejú wò.